Bola Espanol Shoyo Iki Eba Waki Enja Joki Wipe Oku Odun M.C. Blessiner M.C. Blessiner Pakwin Mi De Bale Fila Onipa Nkan Owo Ori Omo Onipa Meji Ajori Omo Lo Mo de temi to ni a ti jinle ide ko mo bo lule lete bi owara oju ide ti mo de ki se koloko mo le roko ide ti mo de ki se kolona mo le yena mo de ntori abi amore ti sojo bi lo nini iya alaye re lodun e tun pe o iya mi Mrs. Bola Akande ti gbogbo aye n pe ni Bola Espanol ogota odun lo pe bo lokepe ta wa ba oyo oyo jare iya olori re 60 years kere mi odun ko baba ntara wa si loku iya olojo bi tewo ojo ko wa tadire kereke baye ba bere pe ijo ki lo njo ko wi fun pe ijo ayo to woro re ni eni egbe fati osan o fi dine egbeje ni eni ta se lore ti o dupe bi olosa keru eni lo ni o more ilo se ndupe ore Bola Espanol mo gbo emi osa dede mo boni ni sayajo ojo ta bi osile aye gangan light of the world society egbe mole aye awon ni won ranse pe mi pe ki won a mo ki o ngbeje gbejo fun ti ayajo ogota odun to pe ba oloke pe won pe o pe bi mo pe se pe o o wa ni tete ku se mo ti ri ola lori re ni iya olori re iya Michael tolon da lola yeye to yo si olori re awon omo na oni yan ku wahala re o wa ni jasasan lori won olohun a duro ti o awon omo na won a yanju o mere mere to ma se loju obi e awon ma se loju re lagba lowo oluoba igba ti so omo ba jina iku o wa ni ja oni tan mo iya mi o Bola Akande egan o pe ko yan omo dun rara oyin ti ladun ti e lojo to ti pe mo gbo bo ba meyin sowo otun to meyin sowo osi to wa feyin eyin rin lati ilu Ekiti titi do vide lu seyin enta yin ni oni sai yin ni enta gan ni oni sai gan ni agaran goloko o ti ga ka ba ola yi na aye oni ja obo yara sami ko tu gbe tu amimi ori aye ki binu kan won da kan so mi won gbodo binu yo won da yo se pe aye oni binu re o gbo bi olu gbogbo ti gbo o dagba o dogbo o fowo pawo o ferigi jobi o feyin ti omo jeun awon omo ko si bo ti le pele aye to o ni mo sare awon omo re lagbara lowo baba oke ori a se yo wu lo lodumare oba bo ti wo lodumare oba ni sola oku atemora taburo re to se be ti o si le aye mo ko lu obo dakun ko dele feyan re ani rugun aten ku mo yara sami ko gbe to amimi oye ya o Bola Espanol wa mo gbo bi won ti koriki baba re to bi olomo gangan Ijesha ni selu baba to bi olomo Ijesha be ni ogura ludo marin lo sin omo elebute buyi mbokun akaru gudugbu yi Ijesha ipekere adundun tan o buyi npada le won ba je tan atare amo ta won lenu die lo bi ba won ro lokiti efun iyo kekeke ni sasan won lo de gbajo ego ti emi o laso de Ijesha iyo oba iloja ni ora fun mi wa ma ro njo sese kulu oloye won e jo sese kulu oloye duran Ijesha won mo se jo sese kulu oloye duran baba to bi olomo gangan Ijesha modu apananda iran Ijesha oridi isana ile nlo meru o wa ti muna roko emi o gbodo ka gba Ijesha ki mo gbobi to gbo kakaka ogun lalu won o gbobi lore omo ogun ti pani ti pagba eni Ijesha o se ri onile obi omo eleni ate ka omo eleni ewele omo obokun re mi Ijesha moduwa panada wo olojo bi bi n ba ni n o ki ohun owule so lenu ni ariyaya n ti ya ariyoyo n ti yo ina ni saya na tomode tagbo omo foyaya se ti eni o ni ri ku omo o si ni fa isan lugba bo ba n gbo gbogbo egbe imole aye light of the world society lo pe a se isamodun ori aje ko se pupo loke pe.